fejo mi oforia ife lo se mi lojojo la la ishare ife re ninu okan mi otutu bi omi amu eni bi okan mi mo fara jo ife ki fa e lo won tani ofo ife pe wa lo ma tun ke nigba jo nigba ehun oko ife wa oni tanu ipile ife wa lori ododo lo wa yama e ka bo sore to topata ya o mo appreciate yin be se wole e ba share program yi mi o ni gba bere e ku rosha ni alaba ku e wa fun wa lohun mi e ka bo yin temi be se wole yen ma ba share program tokotaya ilale e ba wa share eyin obirin sumo bi o we need to talk eyin daddy wa na sumo bi e je ka so morufat how are you my darling sister god bless you e ka bo sori eto tokotaya abbas mr abbas e ka bo mr akiolu e ka bo sori eto tokotaya e wo e se ati hook up lale ke ba wa dasi o e hook up e ba mi dasi God bless you, Ekabo. E ma ba mi share be se wole. E share sodo awon ore yin, e share sodo family, e share sodo tayin papa. I cherish you guys. Yeah, I stand for you. Oh. In the night. I stand for you guys, yo. I will choose you guys, honestly. I will choose you, Ainde. If I can choose. Huh? In the night, Prince Lyman, Mama, Epa, Oba, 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 Eka boy. I say one about share. If I can choose, but boy, you mama choose oh, Mr. Abbas, my choose, but boy, and you love me friends of Kotaya, a couple. My love, but boy, in that quest, oh no. Won't you buy for me? Tell about infinity. Share the era for me, Nikilo Shelley now. I cherish you, Ainde. I stand for you, man. Eshe, eba ashe, eshe.
be 30-30. E share. What you buy for me? Brother me, omo adetono, my blood time. Brabenga, God bless you, sir. Ekabo. Yay. Shall you call for me? See me back. Show hot. I can't. O ye ke ti ba mi share kin ti ma ri bi 100 e share e ma love se bi ke yin kan mo wo yin ba e ke kan te bayi ni ko kan sin anything then ke de ma like ke de tu sare kuro lori be ke sare ba mi lo si YouTube channel mi Princess Ademi production ke lo ba mi subscribe sori YouTube mi yeah nkan to ye ke ba mi se niyan na se mo pe a gbowo mo kan jo lantern kan sin kosi pe olotu o Princess Ademi o send your account number o kini kan o kosi pe olotu o kini yi ni o se yen a de tun so wipe e ma ba mi share program share ma se awon ani ko da se ri ke yan ma da teja nkan buruku ni selfishness is not good e ma ma da gbadun Eba wa te soju e fun everybody ete everywhere e se God bless you be se n ba wa like yen e ba wa like e ba wa love e ma je ko je yen nikan e tun ba wa share e subscribe to YouTube channel mi e de ma gbagbe ile wa ni ilu Eko gan to yapa ani le ta feta e wo e fe se farmland ni o yi te fe fi gbin re si o yapa gan bo ye fe residential place te le kole si ni o e wo o wa oke leko ile wa dada atun orisirisi ta mu bo wa si eti gboyin lale e ka bo sori eto tokotaya oruko mi ko yi pada Princess Adetona tokotade omo balaju ni mi o iyan ni ilu yewa omo ko ni mi wallahi ati baba ati ya confirm omo balaju ni mi ti orogun ja to jagboro logun omo ojuba ni rewa ni mi ti ode kun eni ta se nde ni owo po sasiyan ni fe ni leyin ba o si nle oju ba ni re se ru ti omo ni ma nfe ni loju eni opo aba feyinti o ti megun jege eni ani o kini leyin o fegun so eni ani ko fe ni loju ata lo fi senu e wo o po e ma gbagbe eyin iyawo ani ke lo ma ko oriki awon ko yin to ba nbinu ke ma ki won omo ola omo tadi e ba ku ata la nlo omo kini kan inu e ki oko yin e de ma le bo se fowo wo oko lori bayi kan fowo wo ko laya wa sile gbogbo yen na lo ma nfun awon okunrin ni dunun seyin omo ni e ma joye Mrs. Sogunronu le gbogbo gba to ba ye ke sere pelu awon oko yin e sere gbogbo to ba ye ke you know ke fi normal things you know it's not about kini you know
Emma fisi, Emma she normal, e she normal, e fuck normal, e kiss normal, e romance normal, e she anything normal, normally, oku ati yawo ni you are one. E bibeli ni wipe, ohun ti ohun bo ti enikeni ba ti sopo, o ni ki eyan kankan ko ma se duro lati pinya. Oko ati yawo you are one. E idile kan ni loto. So e build there, ke de je ki fe yen ko ma lo be. Koma wa be koye yin ke de ma se normal ke ma fi si normal ke fuck normal ke do normal anything normal normal you know ki lo bi se eyan ko ati yawo ni na ko se se nbe wa ma wo pe a tun de pelu sokuso ko si sokuso normal tin ni oro ki gbe yawo wa le dun ni awo o si nbi lati wa se nkan mi ju wi pe ka mu gbe yawo wa dun gbogbo awon nkan tan ri wi pe o sokunkun ninu igbe yawo tawon yawo ti won le so ti won le express feelings won fun oko won ka wa wa si bi ka wa wa ba yin so ton ba ti pe wa pe hello princess ademi bye bye ti mi da princess ademi bye bye ma lo se ri ni odede ti wa e ba wa da si ka wa de gbe wa ka wa ba yin so nkan ta wa n bi fun niyan binu le wa se ma dun bi gbe yawo wa se ma dun poko se ma enjoy yawo bi yawo se ma enjoy oko binu le o se ni daru bi fe se ma ma flow laarin omo si baba laarin baba somo laarin iya somo laarin oko si yawo laarin iyawo soko laarin iyawo si iya oko laarin iyawo si baba oko laarin oko si iya iyawo laarin oko si baba iyawo laarin iyawo si ebi laarin oko si ebi iyawo yeah that is why ti awon se wa nbi ohun na lo wa fe je ka mu to ni iwa fun yin wi pe e tun wa ba wa da se sugbon saaju ese ti mo gege bi se temi princess jokota de omo ade tona awo leni kan ni eyin olohun oba iran lowo alain ni ran mi lowo o adura ohun lo le se iran lowo alain ni ran mi lowo o iwo nikan ni mo ni laye lorun eni ba ni o tin ohun gbogbo iran lowo alain ni ran mi lowo o oluwa eyin ko e je ka dupe lowo olohun oba ogogo to de mi ati yin si so pa mo lati ijejo yen ojo jimo to ti koja to tun je kemi atun emi ati yin ka tun ri asiko ta wa yi to de tun ma mu wa ta tun ma ri opolopo e laye adupe fọlọrun akiyin baba dada pe se oba to tele bi eni teni to ta somo bi eni taso gbogbo dile jesi apala to sayoro eru jeje leto kun pa akobi ninu awon oku olorun awon olorun oba awon oba oba to ti wa kemi ati yin to wa oba to tun ma wa nigba ta oni simo e se baba dada fun itoju wa fun abo wa lori oko lori aya lori omo lori ebi ati ore ati gbogbo awon ololufe wa akiyin pe se daddy ogo ni fun oruko mimo yin hallelujah fun gbogbo awon elesin awa elesin musulumi ni bi bayi aku jimo titu ni a se opo e laye e gbo lohun to bi halau akbar so loni mo fe ki a soro awon kan pe mi a se program kan ni ijejo a soro nipa ibalopo na la tun soro nipa wi pe bawo lo se ye ki o ma ri iru ere so ye ka ma se re saju ibalopo abi ko ye abo ye ka kan ma lo be ka kan ma lo da si be ka ma fi si normal se yen ni o ye ki a se a soro lori e lopolopo ni mi de du pe ari awon ologbon eyan dada ti won ti e tun gbo ton tun ni oye ju princess ademi lo ton ba wa da si eto mo se lo mo dupe lowo yin gbogbo eyin ti a wa sori eto ni ijejo ti e ba mi da si god bless you ile yin oni da ni agbara olorun awon kan tun wa pe mi nitori eto yen won ni a olotu tun ba wa yan nanu e dada won lo ku o mo ni o ku e so ki lo tun ku ki lo na sele ki lo so gangan won ni wi pe awon ko awon ma like ko ma dictate fun awon to ba ti di ori bed oko won like ko ma dictate fun awon tawon ba ti wa lori bed yen se mo kon se pa kan sun lori bed e ti mo tun mo teyan ba ti dori papa tele fe bere won ni pe awon ko awon ma dictate fun awon se idea to dani ki oko ma dictate lori bed ati wipe kini nkan ti a mo si wipe oko dictate lori bed gangan bawo lo se yemi ati yin si bo ba se yemi ati yin si ese nko mi o ke ba wa da si o loni sugbon ni won ba ti temi na gege bi ogbon omo kekere mi bo se yemi si ti won pe mi ti won so nkan to yemi si ni wipe won dictate fun lori bed wipe
toro ba ti doro ba lopo lasiko to ko ati yawo fe sere won ni madam yen ni oko won wa fond of bayi ni mo se fe bi mo se fe kori lele bayi de la se fe se so ye kori be laarin emi ati to de pe gbogbo ile mo bible nani se ri to je pe nje nani te den gbadun to de gbeyin ko eden leaking normal ten na ten la te mo bo se la plate pelu bi gbogbo kini yen se dun to ti gbogbo wa mo lara gege bi loko laya so ye keni ko duro ni duro pe ohun lo ma ma dictate dictator so ye ninu gbeyawo se mo wi pe olorun ni po ohun ti so wa pa si deyo kan gbogbo nkan ta ba den se o ye ka jijo ma se ni ka jo ma mu idea wa ka jo joko ka ro ni pe bawo la se fe ki fe wari bawo la se fe ki le wari bawo la se fe build relationship wa to ma fi strong ti ko fi ni weak ti ko fi ni gbalagata laarin then bawo la se fe enjoy sexual life wa se mo pe o ye ko wa laarin tokotaya o ye ka jo ma mu ni ko n se wi pe a ma wa di ori be lasiko to ye kere bere kelomi wa wo wi pe ki okunrin wa wo wi pe after all I'm the head of the family this family emi lo lori ile and whatever I say ohun lo gbodo duro te ba nso yen lori wi pe bi mo se ma nso wi pe okun obirin to ba n duro lori wi pe ohun ati okunrin ohun ati oko won jo fe ma se 50-50 mo ni obirin yen ko ti setan to fe gbe le oko obirin ti o ba le gba fun oko e ti o ba le lamu mora ko kuro lori 50-50 pe ase toko ba pa lohun ma pa mo ni obirin be mo ni ati duro ni ile oko anira fun an so be ni toto sugbon se ri when we are talking about sex ibalopo ko si nkan to jo wi pe enikan gbodo pase fe enikan ta ba ti dori bed 50-50 le wa equal right lani ta ba ti dori bed bi si to fi je equal right ni wi pe nkan to ma dun mo wo le ma dun mimi nkan to ma dun mimi o le ma dun mo wo bo o ma da ka wa jojo ko ka jo so bawo lo se ndun mo wo ayinde call me bawo lo se ndun mo wo tell me bawo lo se ri si abi wo ko wo wi pe ko ma da gbadun ko ma ti e feel be mi se ma ma ro nbi bai so ye ko ri be abi se lo ye ka jojo ko ka jo wo wi pe okay bai la se fe se style bai ni mo like style bayi ni wo like nkan bayi ni wo like okay yi ti wo like yen je ka try je ka se correction lori e je ka yo kuro ninu je ka se eleyi to je wipo ma muna ameje dijun dun ta ba wa lori ara wa lori bed e jo nitori olorun oro awon ma church person lan sunbi an soro nipa awon tokotaya an soro nipa awon ti won tun fe ni eko nipa wipe ti awon na ti won bo ti won fe di tokotaya laipe toro yi le wulo fun won you know so awon tan san pa won niyan awon la de fe kon wa lori page yi lori page yi lori platform yi lowo lowo awon la de fe kon ba wa da si eto se mo yi to ti daju ni pe ki oko ati yawo ki won jo joko bawo lo se fe si bawo lo se man like e bawo lo se n gbadun mu e bawo lo se n dun mu e ewo ni ki dun mu e ninu e ewo lo je ta ba se bi nira lo ma je se mo pe ibalopo opo orisirisi ibalopo mi ma wa to je pe adun won ni adun ma deke e ma je kin paro fun yin brother mi sister mi gbogbo eyan kon ni ibalopo ma ndun fun won gbogbo eyan kon lo ma enjoy nkan ta pe ni sex opolopo awo obirin a enjoy sex opolopo awon okunrin na won enjoy sex won kan se ni ki lo nfa to fi ri be ohun ni wipe nitori wipe a study ara wa we don't study each other a study iru eni ta n ba se to je oko abi iyawo wa a study e a study wipe okay eni ti mo n fe to je iyawo mi yi bawo awon bo lo ma n gba like sex awon bo lo ma n gba like ibalopo awon bo ni ki gba like ibalopo oko mi awon bo lo ma n gba like e papa eyan okunrin ke study wi poke iyawo mi awon obo lo ma n gba se mo pe ingangan le fe to se yen ingangan le fe ja se yen wole so now e gbodo le study wi pe bayi bawo ni iyawo mi se n like ese ni bo gangan ni iyawo mi like asiko wo ni iyawo mi ma n like ibalopo
asiko wo ni yawo mi ma nfe kin bo ohun se papo then awon area wo position wo titi kan position position wo ni yawo mi ma like wi pe ta ba fe make love se mo it's not all about pe eyan kan gori yawo it's not all about pe oko fe ma pase fun yawo lori bed ngba to the time lati sere lori papa no it's not all about that o wa wi pe ka jo se ka jo gbadun ni okunrin oko ti ko ba fe je oni tara eni nikan as in selfishness imotara eni nikan o gbadun le calm yawo e down lati study a calm e down lati le wo nbo ni yawo mi ti le enjoy mi position o wa important o position wo ni yawo mi wa to fi ti mo le fi yawo mi si to ma fi enjoy mi tokunrin mi a pe ni ta ti ko ni wo be bo opolopo wa akakini ikun a ma nfoju fo dabi gba wipe iyawo mi kuku ni o ti wa labe ile mi oko mi kuku ni o kuku ti wa mo abe ni mo kuku wa ko si bi to fe lo so e ma ma je ka se awon mistake yi lo nfa to fi je wipe ife ma nfe laarin tokotaya awon mistake kekeke tan se tan akakun awon bi to ye ka sise si gangan tan sise si awon bi to ye ka kakun gangan ninu igbeyawo tan akakun ohun gangan lo nfa ti fe fi fed ohun lo nfa ti arin tokotaya fi ndaru ohun lo nfa ti tokotaya fi ntuka nitori pe gbogbo awon nkan ta fe ma gbo ohun gangan lo ntun ile se ohun gangan de lo nda opolopo ileru position o wa very very important laarin tokotaya lori bed ninu ile so ti yen akunrin mi a dori bed pelu yawo e e ma gbo to ma so pe bi mo se fe lele aya ni mo fe sun si obirin mi le ma like pe boya ya le fe sun si o le je pe boya ohun fe sun ko ora se ba ko fowo le you know keyan position na re bayi ko sun bayi ko fe gbe lele o le je bi iru yen ni yawo e fe mo se mo pe te ba study yawo yin e ni mo bo se fe si to ma n gbadun e dada to fi ma n te lorun e ni mo obirin mi le okunrin mi le wo wi pe eyin ni mo like lati gba wole eyin to ni insist po fe gba wole o le jo ngangan ni problem fun yawo e o le je ko like e o le je ko se right position fun yawo e o le je ko se bi to ti ma fi si to ma dun mo to ma gbadun eniyan o le je obirin mi o le je boya ko sun le laya lo fe bo a ma so pe mommy and daddy star meanwhile mommy and daddy star yan ohun ni dunu elomi ohun lo ma n dun elomi ohun lo n fokun elomi balẹ toko e ba ti ba se tan ohun ni ko ni je ko birin mi ko wo ta sugbon awa wo ngba mi eyin oko wa bi wi pe boya emi loko bo se so wi pe ohun o like eyin e to so pa ya lo n fe yen mi o fe e wa fi oran yan Hello. E kan le sir. Yes sir. Ori eto toko ta. Okay. E se join ni. Ka tun ma pada seyin leleyi sir. Oga so e je kin brief e fun yin nkan tan so ni wi pe you know position understanding lori bed ta ba dori bed gangan pa fe sere laarin tokotaya ko da ki okunrin ma dictate fun yawo se mo wi pe opolopo awon okunrin lori program ta se njejo awon eyan pe wa wi pe awon fe kin ba awon bere bayi kin ba awon so bayi pe nkan bayi you know like awon okunrin like wi pe kon ma dictate fawon awon ko awon like kon ma dictate fawon lori bed boya position bayi ni obirin ma enjoy oko mi o mo se mo wi pe ye ka ma study ara wa ti oko ba study yawo toko ba joko to study yawo e to fe happy home ninu ile e to fe ki ile e ko dun to fe ki yawo e ko di yawo oniyawo to fe ki elomi ma woju yawo e tabi ki yawo e ma lo so pe ohun woju elomi o gbodo te lorun lati le ba lopo ko wa se pe ba lopo nikan bi ko se wi pe position wo ni yawo mi like bawo ni yawo mi se like ki ma wa fohun si awon asiko wo ni yawo mi ma like lati le je kin sumo ohun asiko wo ni yawo mi ma gbadun ju tin ba sumo
so ti yeyin nkan ta nso ni e gbọdọ gẹgẹ bi oye temi yes no baba gba to je pe o ti tura won ni oko ati yawo understanding gbọdọ wa lara bi okay o ba ti kan fe bara won ni nkankan ajosepo ni keso e ma so ni nkankan ko si ni nkankan bi ati so pe a fi awon da 18 bi 18 plus la fe bi this is adult program so nkan to mi fe fa yo nbe ni wi pe ti won ba gba ti awon mejeji won je toko ti yawo okay awon mo ni ti bodo mo nta won ton fe fun ra won pon eni ko bodo ti date fun eni ko pe kan ba ni mo fe ma je pe awon mejeji to fe gbadun lori bed ni mo nso e ma put lori bed si fun mi sir lori bed another lori bed la nso ba our marriage but don't understand their around. Yes, sir. That's for me, Ben. Yes, sir. So, if we buy a, if we buy the mofe bashi, kia owa, if we buy the mofe bashi, if we buy soon, abi kia owa sa piro ogu, buy, if we buy the mofe koti buy me soon. Okay. Our marriage but don't musti. Okay. Nkota nkwe ni ibasu ni no. Kosi iti won le se ninu medeji to ba gbe yawo so pe okay elegbe ni mo fe elegbe ni mo fe to ko ba se elegbe fun to ba ba sun elegbe ba tu si le change pada si ti to ko fe to ba je ko boya to ni waju ni mo ngbo yin sir ti du pada je ngbo mi be mo ngbo yin sir bo to ba je pe iti to ba je pe iti yawo ma fe se mo pe yawo eyan okunrin gangan le fe ja se eyin le fe sise yi she iteyin ba like yen le man believe po ye ki yawo yin se abi iteyin ri wi pe yawo yin te ma se fun yawo yin to ma gbadun ti ko ni wo bomi o na mo ji so pe awon mejeji okay sir awon bodo understand awon bodo gbadun ara won ni okay ti yawo ba so pe ti elegbe lo n fe abi to ni alaya lo n fe okay no ko kede mi to de fe to ni oni eyin okay o gbọdọ ba fura won ni boya won ko ma se to ni waju yen fun yawo na ni o an gbo yin o network yin ti re enikan ni kin po hun bi so ehe o ya mo gbo yin e se soro lo ye soro soro sa awo fe ki won ma soju abe nko bi bayi ah eh soju abe yen ko bi mo se fe awon obirin na pe pa won ni di kini yi eyin okunrin e ma fin ride won e ma dori bed doggy ni mo fe ti o ba ti le se doggy e ma bere si ni ma binu si won wi pe won se doggy ki lo de kan yo study yawo yin pe ewo ni yawo yin enjoy gangan ti awo ba so ko n fe doggy oko ma fun doggy ti oko na to de pe to ba ye pe to je pe sleeping lo n fe a pa ta se sleeping na okay o ma pin ni wa pin ni I doggy. Okay, sir. Okay, sir. I didn't be in point here, my business. In containing something, we pay. Be motion way, ye shaking shape away and try lati, fema, kaeja, any conic ink boom, boy, any ink paint, any please call me ye. Shaking shape away, FM or Taraini, cosa. Because. Nkan ti yawo ba fe lori bed o se dandan ki okunrin study yawo e ko mo ona ti yawo e to ngba to fi ngbadun to fi ngbadun oku e ki n se pe tori wi pe won ti se ti yawo kon tun wa switch si to oko what of ti system style ti oko fe yen ti yawo ba fe ti ko dun mo to de fe yawo sile to mo pe yawo e ko gbodo lo ya lenta to mo pe yawo ko na sense lati rin lo sita lati lo ma se ranu se mo pe nkan ti yawo yin ba fe lori ibalepo e gbodo make sure wi pe en study won lati le ma fun won sa ki se pe ngba mi ki se pe nkan teyin fe gangan to ba wa je pe nkan te fe gangan ni sa o tun ma ni be se ma joko ejo ma tun joko papo ejo ma ro papo wi pe okay what of ta ba nse bayi e ma train obirin yen si nkan ti eyin fe to won o fe o easy lati train obirin si nkan ti eyin fe sugbon ti obirin o fe brother mi e se gangan bless you e je n gbe call awon mi sir e se e je n pe awon ti won ni ka because ti oro ba di o to oro e je abara wa so
awon opolopo awa okunrin a mo se wa nse ninu ile se mo pe nkan ton fa se ri oro yi se ri opolopo ile ti oro yi ti ti nkan ti mo so to ti daru obirin mi ko ni so fa ko e ko ni voice out ko ko e ma ba ro ko nse ranu wi pe position bayin ni mo fe bayin ni mo se fe obirin mi o ni so o ma wa lokun e a kan ma wo pe bi oboko mi se nba mi so style to kan ma nba mi se ko temi lorun abi diwe to kan mi se ma ngun mi ko temi lorun e je nso kokko fun style kan ni e ma lo lotutun de o se ri ni ibalopo awon ibalopo kan wa awa ti se ati gba research se mo pe sex kan lele ti oko ba wa lori iyawo e ka lema mommy mommy gbo lahun e ka bo ade ade e ka bo Mr. Abdulrauf welcome my brother se ri sex kan re ohun re se ri ba se mo wi pe le se ri wi pe o ara nlo ni ele ise ri pe won rush awon pressing oni bayi oni bayi oni bayi se mo pe awon obirin mi like ebe awon obirin mi like oni bayi pa oni gbigbi oni kikan tara se mo pe won like se mo pe obirin to ba like oni bayi te ba lo te ba study e ke mo pe bo mu se like ti e ni pe awon oni ton ma se bayi yen o ti ye yin eyin oko wa e sha ti mo e ni je won sin yo e je ri comment yin o tojo ni bayi e ni you know obirin to like oni bayi te wa lo nse oni bayi fun koni gbadun yin o de le ma le laun lati le so fun iwo ko e ko ma ba ropo ndoko kiri tabi ko ma ba ropo nyale tabi ko ma ba ropo fe sese kuse koni so a ma mu mora okay obirin to wa je pe oni bayi lo like oni kiki gan ni oni sisare se mo fast fast oni bayi oni bayi bayi so ti yin to like e fun e wa lo nse ni bayi fun e wa lo nse ni bayi fun e lo nse ni bayi fun se mo wi pe koni gbadun yin idi ni e to fi je pe eyin oko wa eni se to po lati se fun awon ti won ba ma won okunrin kan wa emi ba won okunrin kan lori eto ibi mo se nwo won mo mo won yawo won o complain fun mi ri gbogbo e la won ti study na ti mo npa e god bless you prince taiwo so won ti mo npa e mo ti pe yin o mo ti pe yin sister bc mo ti pe yin mo ti pe yin boya network no answer eyin le gbe o mo npe yin so se mo wi pe iru eniyan to like oni hiya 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 teyin wa lo nse oni bayi se mo bi gba teyan ba pump kini e mo basiku e mo basiku kini tawon laye gba mi mo boyo won se nlo nsin mi mo boyo won se le mo kini ejo imam ye kin yen ejo ewon mi leti o dabi pe brother mi e mo kini ton ma fi pump keke laye atijo ti kin ton ma nse ba fu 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 se mo ikan ma wa to ma je pa ma ton ba tin pump e to kokon fast bayi se mo pe to ba ya ma se ba koni lo dada mo a ma se ba se mo pe eyan ma nfa ba bi pe eyan se ba ejo n to lo eyan okunrin te wa bi se mo paro ni won ma se ba won ma se ba elomin like e be o be elomin se le gbadun balopo ni sugbon eni to wa like yen to wa lo nso ni girigirigi ba fi so ma like ko le like e de gbadun study won te ba tin se nkan ti yawo yin o like fun oju won ma wa ni bomi opolo won ma wa lodo okunrin mi elomin ex e lo ma pada ranti to ba ndo yawo e to ba do bo se ye ko do ko te lohun ni style to fe gangan ti won wo pe won fe satisfy re to lojo lori ebi ninu ile o je the chairman of the house o wa joko bayi emi ni James Bond bi mo se wa yi yawo mi ni bi ba se fe lo ma se bi mo se fe re flat down bayi ni ori e ni mo fe na si lale ko si ngo kan to fe se o wo wi pe o ngo fun ra re o ye o ngo ni life o ngo gbodo en je sexual life o wo o n tora eni o n tora eni ko ba gba muta wo se ri awon odita se sa awon oro yi an fi sira wa leti nitori pe awon ile kan wa ti nkan yin sele nitori pe bo obirin be ti o ba complain fun e ti o soro jade ta wa wa ba won sonbi bayi ti okunrin mi ba gba mu ni ita to ba lo rin regberegbe di odo awon okunrin kan ta to je pe awon ti mo gbogbo system iwo to fo ni bayi won ti mo bo se ma pump e iwo to fo ni hihihi won ti mo bo se ma lo iwo to fo ni ho won ti mo bo se ma se ti won ba lo bo si to bi yawo yin ba lo bo si owo oru won ton ba gba mu lekan ton ba gba yawo yin mu lekan boya se yawo e ma fi style so fun e pe to ba wa lori amason e pe a ma so fun e pe ayinde a ma so fun e pe ayinde somo yi ki lo sele a ma so fun e pe ayinde
Hey, mo kuku npe eni to ni kin pohun si. Mo npe. E jo boya ke pe sori phone tokotaya ngba yen o. Mo npe yin o, mi o understand the bi ko se connect. I don't know. Boya bi te wa, o ni no answer. Eyin le gbe. Boya ke yin pe. Ade ade, e pe wa. Eyin e pe. So Shemo, gbogbo nkan be yen ti faye gba te nwo wi pe kini ngba to bi to awon okunrin ti won ka to dada tawon awon kan wa to je pe awon okunrin mi te wo gbogbo training na ti se laye won lomode won na ti fi se training won se handle obirin wallahi awon kan dede lo gba training eni ti won won te ba bo sowo oru won ti awon ba bo sowo oru won ton ba mu lekan soso ton ba ti se kini yen fun dada. I'm telling you konimo na koni da yin lohun won o igba lo ma di pe ma dori bed pelu yawo ni yawo yan ma se orunkun mi e sha se ite ma te ba ti wa so npe ki lo nse e na o de je ka sere ewo ni gbogbo le yawo elomi a ma so fun pe wo e sha se un te ma se ke dide e ma ma run si se un te ma se to bi le ma so pe se un to ma se ko dide o ti ye ko mo wi pe ko gbadun e then as okunrin to ba je wi pe o fe to li e wa farabale wa study e wa farabale wa study e wa wa wo wi pe onawo lo gba to fi like sex e to ba ti se yen to farabale ko study e to tin so fun pe e sa se un te ma se ke dide ke ma lo iyawo tin iyawo e tin o tin hun si iyawo e ni then elomi tin ba edonita awon tin won ni oko gidi lowo tin won mo gbogbo system tin won ma lo to mo gbogbo area kan ma lo won ma farabale won mo bon se ma farabale ton ma ba yawo e se gbogbo whatever won study e laarin 2 hours won mo bi ti gbogbo weaking point yen wa won mo bo se fe si ti owo won ba ba yawo e ton ba bere si ni ma do yawo e o le gbadun yawo e mo confirm ni o ton wo ta kin fe ma gbo leleyi to de tun to de po un gangan lo nda ile elomi ru ton ba ti ki yawo e mo le o le roju en le mo because ton ma gba shot ton gba sosi gbogbo yi ti won sako to nse big man ninu ile to to se normal pelu yawo e ko study bi to n gbagbadun eyen tawon ba ti se fun to ba ti gbadun ebi to ma ma fe ma lo niyan teni yen ba pe lojo keje a tun sare lo sibe nitori pe iwo iwo oko ti won ba so fun e nse lo ma da si binu okunrin mi ti yawo e ba so fun pe mi like e to ba wa lori yawo e n gba mi ze gege ni e ma se to so ni boye o so ni eleyi ti mo so ni Shemo ni bi ke yon wa pump we ba. Awon ni pump ba. To ba je ru e lo nse. Ti ya we ude like e. To jo ni hi lo fe. To ba n so fun e lori bed. Ama bo bini ama fista e so fun e kwe. Jack e dada. She kon dada si. Ke je kotun lo dada si. To ba ti jo kunwe. To ni oye. To she n fista e so fun e ye. Mo kwe n kon to fe lo nso ye. Ko de corporate ko bere si ni she. To ba ti she fun. O bini mi o ni soro mo o. Wa light I like oni soro mo sugba jo ti won ba nowo he e pe tokotaya WhatsApp number e pe WhatsApp number te ba mo be se le pe because mo n pe yin e pick e lo so oni e pick e so ti won ba ti le nowo mu iyawo e gbagbe e o ti lo niyan ko si nkan kan o le gbadun e mo o ti di oko he tu e o ti di oko tu e tu e ohun niyan and ko si je kankan ta e fe se nita gege bi okunrin ju yi ti yawo yin te gbodo se pelu yawo yin nu ile yo nu ile lo iyawo yin le gbodo kankan te lorun dada ke se ni ke study e awon okunrin mi won omo bi won se study iyawo won if you don't study your wife another person ma ba yin hijack e won de ba edo awon kan wa to se training to je training tawon kokko lo fun ni sex bo se ndo obirin o e ma je ka paro fun wa e ma ma je ka ma deceive ara wa aye ti laju. Hello. E kale o. Hello, e ka san kwetu. A n pe yin, o de so wi pe e gbe. Mi o ri kankan ko won lo sodo mi. Yeah, boya network. Boya network ni. Yeah. Ah, o ga o. Eyin o de mo be se le. I don't know. Mi mo bi mo se le pe and I'm using only one phone and the other phone is not working. Okay. So, okay, eba wa da seto e kale. Lati bo le tin pe wa yen. Yes. Akweto yi. Lomode temi. Se ngbo mi. E mo ri ko to buru nbe. Nigba ta mi eji ba tin bara yin sun. Oko le ni ayoji ko yoji se.
o ti ba won le gbogiri ni ko yo ko fara balẹ no ko ya ko ba ko si bo se ma je okunrin gbodo le study ya iyawo e se gan God bless you my sister adupe so ko si bo se gbodo je ko si bo se gbodo je okunrin o gbodo le fara balẹ iwo to ba fe gbadun iyawo e ninu ile to de fe ki iyawo e ko di iyawo ni iyawo fara balẹ ko study iyawo e dada e ma ma duro lori wipe bayin ni mo se fe nikan bi mo se fe lele ibo de se gbodo ri niyan obirin mi o ni complain I know what I'm telling you you guys obirin mi o ni complain fun oko e mo mo nkan ti mo nso study ibi ti iyawo e ngba to fin like e study ibi ti iyawo e gba to fin like ibalopo to ba tin fun ibi ti iyawo e ba tin ba lo to tin gbadun yen ibe ni ko gbianju ko ma je ko poju ninu e to ba wa ni ibi ti won na like ti iyawo e o like e as a man to ba mo bo se study obirin wa train iyawo e wa train ni e wi pe okay pelu suru lo ma de fi train e obirin yen gan wa le pada wa like nkan yen gan ju bi wo gan se lero lo iun to ro pe to bi ni e ro pe won o like tele o le wa pada tun like e gan iyen wa lowo bi wo oko bo ba se handle yawo e bo ba se le handle e bo se le train e this to e ba n gbe style kan wa ti yawo yin ba so wi pe won o like e to ba ji okunrin to mu ere pa se to jobirin to je po ma n se efe ninu abi to ji okunrin to je wi po ma n se efe ninu le to ji okunrin to ma n mu ere pa se pelu yawo e to ojokunrin to ma n dun iyawo e ninu to ojokunrin to ma n pa iyawo e lerin nigba gbogbo style to fe ti iyawo e o like yen o ma pada like e ninu awon ere to ba n ba se awon kan tun send kini si wa sugbon to ba ti je net o da pe network ni o je kawon eyan wole lale okay eleyi de wa adina ti ade o sugbon to ba ti je ko n wo wi pe o le study iyawo e tabo le fara balẹ lati le train e ni nkan ti wo fe yen a je pe imotara eni nikan ni imotara eni nikan yen de ni o ma pada o le pada tu ile ka ti ko ba tu ile ka o le pa awon eni kan ma gun iyawo e ni tan hello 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 e ka le o e ra sa yes sir e ka bo sori eto tokotaye ba wa da se to nbole nibole tin pe wa ki lo nko yin lati ilu nigeria lati npe yin o okay sir eku eto eto ni baba eku eto yes sir e ra olorun ma fun wa se o ami agboro olorun ile gbogbo wa oni ile gbogbo wa oni daru ami ọ̀rọ̀ tẹ́ bèrè ọ̀rọ̀ wà ń bẹ̀ ṣe ń gbọ́ ìyá wa ìyáàfin kí ọlọ́run kó ṣe dáadáa fún wa ẹ̀kọ́ ní gbogbo nǹkan ẹ̀kọ́ ní láyé yìí ṣe ń gbọ́rọ̀ mi ìyá wa ẹ̀kọ́ láàrin ọkùnrin àtobìnrin ẹ̀kọ́ ní gbogbo ẹ̀ ìwọ tó fẹ́ kí ìyàwó ẹ wò ta wàá study ẹ̀ wàá wo nǹkan tí ó fẹ́ gbogbo wa dẹ̀ kọ́ lọ́lọ́run fún lẹ́bùn gbogbo wa kọ́ lọ́lọ́run fún lẹ́bùn pé ká mọ̀ pé ìyàwó wa lẹ́mi ẹ̀ wọ̀dọ̀ gbogbo wa kọ́ lọ́lọ́run fún lẹ́bùn pé ká mọ wíkì pọ̀ǹtì ìyàwó wa gbogbo wa kọ́ lọ́lọ́run fún lẹ́bùn àwọn tọ́lọ́run fún lẹ́bùn ò wọ́pọ̀ àmọ́ ìgbà tí tọ́lọ́run ò bá dẹ̀ ti fúnyàn lẹ́rùn kò sí nǹkan tó burú jù kó o bèrè lọ́wọ́ olólùfẹ́ pé kí ni mo lè máa ṣe fún ẹ tínú ẹ lè máa fi dùn tí ń bá wà lórí ẹ. Okay. Kí ni nǹkan wo? Okay, èmi láìkì nǹkan báyìí, mo láìkì ń sùn lé ẹ lórí àbí mo láìkì ń kẹ́sẹ̀ sókè. Kí ni ìwọ fẹ́ láti ní kí èmi máa ṣe fún ẹ tó jẹ́ pé tèmi náà bá ti débẹ̀ inú ẹ máa dùn? Gbogbo nǹkan tó ń fẹ́ ni mo ti fún ẹyẹn ní táìmù ẹ̀. Nígbà tí mi ti láǹfààní àti mọ pé òkè nǹkan báyìí ló láì máa lè bèrè náà. Àyè lè bèrè ló ń ṣọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Kò sẹ́ṣẹ̀ inú ẹ̀ tá a bá bèrè. Àpèyàwó wa kí la pè ìyàwó la pè náà kò ń ṣẹ́rù náà. O ò lè máa dá nìkan gbádùn ayé ẹ̀.
ki lo npe ni gbadun iyawo to ba gbadun aye ki iyawo e na gbadun ti e ohun ni won wa lori ensin mo wa reti pe ya mo se tan okan mi bale mo wa sun ma wa wo ko ko sile nle iyawo a wa fi kakan se enu a ma pa olori ibu ohun wi le sun o ko ba yi mi je bodo ni boda to wa nta ti yen to ye pe kini si e tin wa wo si tele a wo pe abi kin try boda lagbada wo ni bi ohun ti e ma be tai se nkan ti mo so yin amo amo wo to ba ti mo ojusi e to ti mo to e to ti o ko kini yi lo mo to ti se pelu yawo e ti yawo e na tinu e dun ko ni wo ta na se ngbo wo mi nkan to ba opolopo ile je lasiko ta wa yin yen ti ki olohun ko se dada fun wa ko olohun fun wa lowo so ti iya mi Olorun gba fun wa. Olorun a ma ko wa mo se. Olorun oni doju adura ti wa. Se nbo mi. E ku eto. Se Olorun a de ma fun yin se. Eko na le nko gbogbo wa. Ko si eko le nko wa. Ti nkan ti mo so yin iya afi. Eko ni ko si nkan kan be. Eko ni anybody a lo mo bi ibi ti oni kaluku ba ku si ka lo tun be se. Se nbo mi. Iwo to fe ki yawo e di yawo ni yawo. Lotun bi to ba ku si se wo to ba fe koko e de oko loko lotun bi to ba ku si se ko se se nbe ko se se nu pe ki yawo yan ko so nkan to fe fun yan ki yan de nu o ti gbo ko je change ko de be nkan to fe yan ko de be si ni se fun ko de se se nbe na ni pe ki oko na ni oke nkan ba e ni mo fe kokan na le ni yawo na de ni oke won ti gbo ko de se fun ra won iwule be lo npe ni ile alayo teni kan ba gbo ko osi kan wa lati ta ko ya gba okore nje lo ma mo ko yan to ko ti e ni tewo gba okuta lo ma le e pe mo ro pe o gbadun ki lo fe fun mi toko mi won fun mi sowo lo fe gbe fun mi sowo lo fe gbe fun mi oko mi fun mi lowo ko si nkan to fe fun mi toko mi won fun mi to ba ti e wa je pe oke o mo ni oko mi fun mi lo soko ni ma na oko mi won ni to fi welcome to pe gbo nkan ti mo fe lo nse fun mi to ba wa lori mi o n dun mi nu gbogbo nkan lo n se fun mi ki wa ni won ebo se yi gbogbo yen olohun a gba fun wa se gbo amen olohun ko wa mo se gbogbo awon ogbo ile to ku die ka to olohun a to tori ko se ni to ko se ni to mo tan amo latara yi te n se yi anybody na ma mu ti e nbe iru awa n sin awa na mu temi na nbe iyawo mi lojo ko si waju mi se ti yin o n gbo gbogbo nkan ti mo so ah o ti e mu ti e awo ni problem nle wa o ile alayo ni le wa o ben emi lo pe lo lowo ori oko arike a ni isoro nle wa ami o kin rengin lasan o ma se yawo mi skin o ga o kin rengin yawo yi wa lo skin ki da so yawa ah mo ni yawo yi ni lati in fact o ni lock ni oni lock lati ni ohun na lo se be e mo pe gbogbo nkan ti mo nfe lo nfun mi gbogbo nkan ti mo fe lo nfun mi nkan ti ba fe ko fun mi igba to tin te mi lohun ami o ko lohun se wa lo ara wa dojo gbo ba yo ka lo 150 o 190 ka lo 200 ta ba na fa ni ati lo se gbo iya wa olohun a se be gege bi ami o ami o ami o e se gan mo appreciate o e se inu mi dun gan pe mo le pe sori eto yi o ora e se gan ke ba mi ko family o won gbo so e se that's why ara mo da won so awon kan ni won ba wa so no soro yen e ja ka tun wo auntie I don't know okay tiri e je kin sare polowo awon awon kan ta ni ejo a ni awon ile ta ba ni fun anfani eyin te fe ile te fe you know awon ile tele mi ire farmland residential one ani ile ni ma binu sister ejo ani ile ni epe ni ilu Eko hybrid home and property ani ile nibe ni epe
odo gbawo jo so ani ile nipe fun eyin te ba fe boya e fe fi ile yen e fe fi gbin re ni ani yen awon farmland ani to je wipe o wa oke dada e le ra lati fi gbin be e le ra lati toju e fun ojo waju eyin gan le ti ra ko tun pe ke tun wo pe e fe tuta ni iru awon farmland ta ni yen ni Highbridge Home and Properties yen 550,000 naira per plot ni ile yen bakan na awon residential kini te le fi ko ile to da fun agbegbe lati gbe tawon eyan de tin ra sibe ton tin ko dada to de wa oke dada e ma ri yen ni 850,000 naira per plot yen ni epe ni ilu Eko bakan na ni Eleko ani ile nibe na per plot ile wa ta ni nibe 4.2 million naira sugbon fun anfani awon ti won ba ra awon le 550k yen per plot ni odo gbawo jo yen te ba ra 2 acre alanfani lati le fun ni discount of 1 million naira ni ori ile te ba ra nbe e se komo ke wa ba wa dowo po ni Hybrid Homes and Properties so ile wa o da nbe awon genuine land ohun ni a n ta ni ibe yen e le ra sile fojo waju te ma pada tun ta e le ra lati fi gbinre lati fi se ise oko se mo pe ise agbe nsin o tin jawo gan o ise agbe o tin jawo gan in fact farming nisin o mu owo wole gidigidi kan awon le yi de ni o da ani to je pe o da fun farming ani to je pe o da fun ibi gbigbe so te ba ni anfani boya lati fe ba wa dowopo e pe sori number mi +44 74 05 94 78 52 +44 74 05 94 78 52 e ba wa dowopo ni Hybrid Home and Properties de ni regret lai lai aunty oya e ba wa soro ni common kobo a tun fe se awon polowo mi se pin number yin sori eto oya e ba mi pin eyin na e pin e sibe a mi ma mo be se so yen ma se e ma wo ma se yeah n se adupe o da pe meto ko le ti tele yeah e ba wa da si eto ati n gbo yin bayin se n na ni se nkan ti mo so o da ki oko ati yawo ti wo ba se sai kan to ba pe sai kan lo kon like e se to ba pe sai kan na ni yawo na like e se ki se pe ka ko ma se sai yen kan se mo ta ba ti e se sai yen leni ta ba se lola o ma mu wo lara to ba pe sai ti o mo yawo e lara tele ni nigba te ba se fun ma mo lara e to ba se fun ti won ko to n train e wipe bayin ni mo se bayin ni bayi la se le se mo pe ko si nkan ti fe o le se ti fe ba wa ko si nkan teyan o le kora ayan se mo be se mo pe elomi daily oko ko mo bon se nse bayi oko ko mo bayi sugbon oko mi lo ma so pe yawo mi awon kan bayi ni mo like a de train iyawo e a de change iyawo e wipe nkan bayi ni mo se like e oko le ma like e but ti won ba nlo ife to ola ife to wa laarin won wọn a jọ train ara wọn wọn a dẹ padà wa jọ máa enjoy ara wọn exactly nkan ti mo try láti sọ nìyẹn wípé ká máa study ara wa ká lè enjoy sexual life wa you know kó má máa sí pé bóyá ilé ń dàrú nítorí ìbálòpọ̀ a tún sọ̀rọ̀ wípé bí wọ́n ṣe ń bá wa sùn sìn a sọ̀rọ̀ pé wọ́n ṣe dáadáa wọn ò ṣe dáadáa ìyí tá n sọ sí ni wípé position nínú olórí bed ó wà important ṣé ti ẹlòmíà ní báyìí mo ṣe láìkì láti ìyàwó mi a máa sọ fọ́pọ̀ ẹ̀ pé báyìí ni kò ṣe báyìí ni mo fẹ́ ọkọ mi a máa sọ pé mi láìkì ẹ̀ bẹ́ẹ̀ báyìí ni mo ṣe fẹ́ ṣé o mọ̀ pé bó o ṣe fẹ́ yẹn tí o bá ní okàn fẹ́ máa ṣe bẹ́ẹ̀ fóbìnrin yẹn obìnrin yẹn lè má gbádùn ẹ̀ ó dẹ̀ lè lead sí nǹkan mi obìnrin yóò dẹ̀ lè sọ síta because tí obìnrin bá ń gbádùn sex wàá mọ̀ ìwọ fúnra rẹ bẹ ṣe ń bára yín sùn yẹn wàá mọ̀ pé yes ó hàn enjoy sex yìí tí o bá gbádùn ẹ̀ wàá mọ̀ pé kò gbádùn ẹ̀ bẹẹni wàá mọ pé kò gbádùn ẹ kò dẹ da kéèyàn kan máa gbádùn kéèyàn kan máa gbádùn ẹ kì í ṣe nǹkan kó mèsì ẹsẹ ṣẹyìn náà rí pé kò da ó máa ń dùn yàn gan mo ti tẹ nọmba yẹn bá mi pín ilẹ̀ tẹ bá rí tí wọn bá gbàgbẹ tó wá jókòó ìgbẹ́ ní dóbi ẹ̀ tó máa dìde
Ako ri ko mi yen kan ro ma sare legbe nbe yen ni. Ti like isokuso ntin. No njo ti mo ti mu eyin. Isokuso yin na mi. Ejo je tin sare polowo Agile Express. Nko ta lo fun school ni yen. Agile Travels and Tour. Gbogbo ile ite ba fe se to je kini traveling e fe se Dubai visa ni. You know, freelance visa, company setup visa, yeah, partners visa, you know, gbogbo ona to le hun ka ro pe fe ba wo e fe se visa ejo e ba won Agile Travels and Tour e ba won dowopo won wa ni ilu Eko won wa ni 25 Ogunusi Road Afis bus stop Ogbaguda ni Ikeja ni ilu Eko. Agile Travels and Tour won wa ni Ogunusi Road to number 25 Afis bus stop Ogbaguda ni Ikeja ni ilu Eko. Boye fe se visa yin ni ifisiti le fe ni gbogbo e won ma ba yin se to de ma ro yin lohun owo won o de garage rara. E pe sori number won e wa so fun won pe odo tokosaya lati wa o. E pe Agile Travels and Tour sori 081 55 05 3000 081 55 05 3000 that is 3000. Ese anti an gbo ro yin lo mo fe e ba mi pin number yen jo eyin te ba like eto tokoto e ba mi mo ti te number yen sibe bo mi o riran to pan ti si wa ati pin ni e ati pin ni e fun yin. Ese God bless you. Ese mo sister Adeade you welcome. Welcome. God bless you. To shemo to okunrin ba je pokunrin nikan lo ko nse to e pe ti wo site wo like lo se to ndumo e ti yawo o se ti odumo yawo e to ba ko joko ton ba ko ri pe o ko mama re o mama fowo te yun fun ra re ni ba ko ri pe o fidun e sere fun ra re ni because o se ko dumo e ba je kiti da si lara o. Yes sir. Yes ma an gbo ma e ko ri pe o fidun e sere fun ra re ni because ko dumo bo se ba su ko dumo ko like e iwo nikan lo enjoy ko dey make sense ko mean sense ke yo ko enjoy ke yo ko ma enjoy kini purpose e fi bala yin fun te fi bala yin sun. E se sister mi God bless you. Ke me gigi le jo enjoy ara yin le se bala yin sun ki se pe bi ba so wa fun yin okan eyan meji lo wa fun she understand e bala yin sun dada gidi gan. To ba gbe sort ki won na gbe so si to ba se style ko won na se style kan o ma fun ra won je ko ma wo nu ara won je ma fun ra yin je kejo ki se pe ka ma se ni didindi no and they make sherry. I don't know for me, I don't know for another person, for me e won ni ka ra ma se die ye yo ko yin o ko be ni e ma ko won e mo boni kaluku ba se like e ni ko se se ewe mi se mi o like oni ki for me. For you. I don't know. Bi ora fi oku e ri ori idan mi ni yen ni die die yen ya yen ni die die yen ki se poko ora se ko ra se no I don't like that one. Okay so you like you e oni awon bi mo se se awon you know bi mo se salaye le kan analysis ni e de bi pe e ma ma gbo bi die se ma ma pa lo bayi pa she understand. Ah okay. Yes, ma. She get. Ara yi mama pa na won bayi. E don to number 90 ti wa. Je ti ri. Pe se mama gba ra yin niyan ki si bi kokan ma. No. Emi o like ki en doko ton ti won ma. Je ki bo ni se o ni ton ton mo be yen. O no rogbo be yen. Ki se nkan to da. Okay, ma. Yeah, ki se nkan to da. Kini kon de wa fa won okunrin eh de ba share program yi fun wa e ba wa share program yi a share show yi kini kon wa fa won okunrin ara won nikan ton ba ti sa e mo pa okunrin mi wa ko le sise 10 5 minutes gan o ma ti sa le da
Yes. Bí ọ̀sẹ̀ tó wà báyìí ìjọ ìlọ́pọ̀ yẹn màtí sáré dà. Ẹlọ́ làgbọ́jẹ dí ẹ̀yìn ọkùnrin tó bá ń ṣẹlẹ̀ síbẹ̀ 5 minutes. Wọ́n ní àti ìsọ pé kò da. Kí ṣe kó tó dà? Ó máa da ní rúgbà mi. Ìyàwó yẹn máa bílùkì bíyà ó ti lọ ṣe ìranú ń ta ló ṣe sáré dúró release. Ó mọ̀ bí o ti lọ ṣe kò dé nínú pé bá lè ṣe nídìí yẹn ṣùgbọ́n àwọn ọkùnrin bí ẹ̀jẹ̀ kò jẹ́ wá ti pọ̀ jù ni o. Bí àmúkú mu wá ti pọ̀ jù ni o ló yẹ fi jẹ́ pé láàrin ìṣẹ́jú márùn-ún o ti sáré kan pápápá. Àwọn kan ní bẹ́ẹ̀ ni ó dùn mí bí ẹ máa sọ̀rọ̀ yín o. Ṣé mo pọ́ àwọn obìnrin fún wa? Ẹnìkan ti pè yín ní dọ́kítọ̀ bíi báyìí. Ẹnìkan ní dọ́kítọ̀. Fọláṣadé Oyégòkè, ẹ káàbọ̀. My sister, God bless you. Sister Fọláṣadé, ẹ káàbọ̀. Akinyele, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ẹ káàbọ̀. Àwọn obìnrin kan wà, àti ìwà. Ó bíyá ó péjú àríwú ẹ̀rí lórí wọ̀n wá lọ 30 minutes kó tó lè release. Ẹ wà àwọn kan ń gbádùn yín o, wọ́n náà ń sọ̀rọ̀, wọ́n náà rọ̀ gidi lẹ́ ń sọ Ọlọ́run. Yes, because you can't. Ọkọ̀ dẹ̀ ti fún yín lóye dọ́kítọ̀. Wọ́n ní dọ́kítọ̀. Mo sọ pé pẹ̀tẹ́ mo ní ìkọ̀tà rídìí ní skul nìyẹn. Ìkọ̀tà rídìí ní skul nìyẹn. Ṣé ọ ṣe understand? Kò dá. Yes. Ẹ ti sáré release mama. Inú mama inú a máa bí mi ni. Èmi ò tí bá kọ́kọ́ pàdé ẹ̀ tí bá ti dé péréyàn báyẹn ni ẹ́. Ṣáìṣáì ni máa fi yẹ̀ ẹ́ sílẹ̀. Lóòótọ́. Yẹ́. Ẹnìkan ní ká pe àwọn. Ẹnìkan ní ká pe àwọn. Ká pe wọ́n ṣáìṣáì ni máa fi yẹ̀ ẹ́ sílẹ̀. Lóòótọ́. Mi ni yọ́n ní. Nǹkan tó gbìyànjú ṣubú lálàkọ̀ọ́kọ́ rẹ̀ kò tó gbìyànjú ṣubú lẹ́lẹ́kẹ̀ẹ́ nǹkan tí mi ẹ̀ńjọ́yì lálàkọ̀ọ́kọ́ nọ̀ọ̀nà ò ní bá mi sùn lẹ́lẹ́kẹ̀ẹ́jì. Alákọ̀ọ́kọ́ yẹn gan by mistake ni. Ṣé ẹ ti ń gbọ́? By mistake ni. Ó tọ́ ni. Ó tọ́ ni. Ewo ni kó ọkọ ìjọ máa ń pè sí ìgbádùn. Àwọn dókítà la gbé wá sórí ètò lónìí. Kì í ṣe ìgbádùn 5 minutes, kì í ṣe ìgbádùn 10 minutes, ìgbádùn 1 hour. Ṣé in fact ẹyin gan ẹ mọ̀ pé ẹ máa tọ fáànù gan ẹ tún máa làágùn. Níbi tí wọ́n bá jọ ẹ̀jẹ̀ ara yín dé, ẹ tọ fáànù ẹ tún làágùn because ẹ ti jọ gbádùn ara yín. Ṣé understand olótù? Yes. Ẹ jọ àwọn ọkùnrin tí ẹ bá ń ṣẹlẹ̀ sí. Bí a kún lọ wá gbòòlò, wọ́n máa ma ṣe ìṣẹ́jú márùn-ún. Ìṣẹ́jú márùn-ún ò da, ó ń da lérú gan. Ó ń da lérú gidi gan. Òun ló máa ṣe rí ẹni tó ní ọkọ sílé tó lọ ń yàlè níta. Because kò enjoy ọkọ ẹ̀ tó lórí bẹ́ẹ̀. Ayé yẹn á da. Mo ní èèyàn kan, Esma, mo ní èèyàn kan nígbà tá a sì wà ní Ṣàngóde. Bẹ́ẹ̀ fún ìdá máa sọ pé lágbájá ó good in bed. Ó máa ń sọ fáwọn ọ̀rẹ́ ìpè kan tó wọn ṣe lè fi ṣeré ni pé ó good in bed ọkọ ẹ ló ń sọ bẹẹ. Èmi náà gbọ́dọ̀ lọ kọ́ṣẹ́ báyìí. Yẹ́. Mo ń lẹ̀. Èmi ń lẹ̀. Ó sọ pé ó good in bed. So àwọn obìnrin gan ayé ká àgbọn máa good in bed kì í ṣe àwọn ọkùnrin nìkan. Ẹyin tẹ́ bá ní pé ẹ̀ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ẹ̀ṣẹ̀ṣẹ̀ bọ̀ lọ́nà ni ọkọ yóò good in bed. Ẹ ètè wọ́wọ́ ẹyé ọwọ́ ọkọ ẹ̀sẹ̀yìn kẹwẹ́ tó good in bed tí ò fi ní dalé yín lọ́jọ́ iwájú. Sílé yóò fi ní dàrú lọ́jọ́ iwájú. Ó tán ni. Torí tẹ bá ní jẹ́ kí n máa mánàgì jẹ́ kí n máa mánàgì ẹ lọ. Tẹ bá jọ tó bá wọlé tán ẹ̀kọ́ ni pé ìyàwó yẹn. Ìgbà tí ó bá tó ó máa fọ́kọ́ yẹn sílẹ̀ end of day ni ìbọ́dẹ̀jọ̀ kan náà láfi ìyàwó yẹn sílẹ̀ end of day. Òun lè mánà tó bá pé ẹlòmíì gẹ níyàwó méjì ẹlòmíì gẹ lọkọ ó lọ ń fẹ ó lọ ń yá àlè níta nígbà tọkọ lé ò bá tẹ lọ́rùn. Ṣùgbọ́n gbà tẹ bá ti wà lójú ọ̀nà báyìí tẹ ti jọ ń tẹ̀sán láyé tẹ ní pé kì í ṣe nǹkan tí mo fẹ́ leléyìí o kì í ṣe mo ṣe léyìí tí bá wọlé tán bó ṣe máa dúró mi leléyìí yẹ kí n lọ bẹ́ẹ̀ tó yẹ pé ó máa dúró mi dáadáa. Kì í ṣe dáadáa ibi tó kú ẹ gan ò bá gùn tó kú ẹ ò bá gùn mọ eré ṣe dáadáa. Mọ eré ṣe dáadáa. Tó bá mọ eré ṣe dáadáa gan tó kú ẹ ògùn ìyàwó ẹ sì máa enjoy yẹ. Dípé kó okú ẹ wá gùn kó má mọ eré ṣe lọ. Kí láǹfààní okó tó kù tí ò wúlò. Ẹ wò ó lótù ẹgẹ́ bára wa sòótọ́ ọ̀rọ̀.
Eko ko la iwe lo kan la fe ko. Ben. God bless you. Ese gbo gbo gba. E sponsor program wa o. E sponsor program wa o. Eyin e sponsor wa o. Ejo e ba wa polowo le ni Canada o. Awon bi ta nile si. Ohun lati so yen o. A need awon anile to je ni udada. Awon ile to je ni tede ni kabamo pe era le lowo wa ni ilu Eko. Iyen ni Highbridge Homes and Property. So boni be ile gidi wa nbe yi te le fi se fun te le lo fun family o wa nbe te le toju dojo waju e mo ile de ma appreciate ni te bara le a appreciate ni gbogba to n ke fe ta then ile wa fun awon ibi to je gbigbe 850,000 naira per plot so awon ti family land yen awon yen is 550k so a de ni ni eleko 4.2 million so te ba de ra bi 2 acres ni ori ti odo gbawojo to wa ni epe yen niyan ta ta ni 550 plot yen te ba ra bi 2 acres a ma fun yin ni discount of 1 million that is yen de bere discount yen o ma sise lati sin titi di ipari osu kokanla odun so ni a nse promo fun iyen so so eyin eyan e ba wa ra ile ni odo wa o a de ti pin number wa sibe e pe wa sori WhatsApp number yen tabi ke drop message no e drop message sibe a da yin lohun tabi ki a pe yin pada so e se gan e de ma gbagbe ke mo alaga iduro ati ijoko awon gbogbo anything alaga e fe se yawo fomo abe yin na se fe se ino boya se le wa tele te kan ton kan gba omo lara yin e ma je kan lo be e pe alaga iduro kon ba yin seto igbeyawo yin e pe kemu alaga iduro sori number won 08 23 82 89 9 e se sister bisi god bless you e je raye read the comment awon yin e se ki ori bon se wa loju e now money dey la awon wole le aladopa kilode e so la yin o ko saladopa nbi o ko saladopa nbi ejo then any kon ni more wisdom ma more wisdom our doctor money she's always blunt yes aunty yen very blunt mo mi iru won ri doctor ni won o e se gan sa awon kon ni true talk god bless you olori okay Mr. Abdulrauf won ni kin pe awon ma pe yin sin brother mi ah awon eyan ti e ti send the e je koko pe Mr. Abdulrauf yi kin to wa pe sister mi Folashade e je n pe e ba mi share program mi ri ke e ba mi share gbogbo awon ton wole ton jade ton wole ton e ba mi share program yi hello sir ekale sir ekale yes sir lati bole tin pe wa brother mi lati US New York okay eka bo sir awa so anu ele ati ati wa lale epele ma yes sir family nko epeto no mo gbadu sister bc abi bc sister doctor doctor ade se ko mo so fun last week pe kini yan kin ko yan se ri most of to man ko ba ko la po ko ni pe ohun ti e man ki benu ti e ba to na age kan o na kan ti e gbadu ma sa fun especially ohun to ba dun to ba dun nkan to ba dun ohun ko ba ko la po ko ni o ke fe lo sir bed la le ki e je rice or anything starch o ma ni ko ku ma week aye yan da to re ye ko ri beyen o da ki ti e ba n ba se lo ati koriki e te koriki e ma jade oriki yan o kari lagbaja o kari are mu oriki be ni bi ki yawo lo ma ki yan ko ma ki yan be ni ti kini yen ba wora bi ki ma se ayindi ogun omo ola omo ola koda ko bi ma se koda ko bi ma se si o si yan abe mo ko da koda kon buruko ni so ye gboro mo ati pe ka opolopo okunrin ka fi exercise ka fi kora wa je because of time to the blood or the blood ma flow ye gboro mo ko ko ye gboro mo ni chu ara yan
nature are very important. Even like Nigeria now, I'm a pay carriage so called Jim Opo. But I only ring here, like, which you always drive. Moman drive that and be with Matua US, but Moman Jim go. Okay. Moman summertime, Moman Babor. So I know with my somebody body, but I'm free go. Mo monitor and young come in nature me. No king, Obiro, King, she sees us anyway. So near Bodo Mountain, Ede, Kid, Ada, Shepa, Rebecca, Key, no, open Coco, she sees you. Emma, the Queen, body with toy girl. Coba, Coba, Bambo, Yawoy, no soap, no more. Yawoy, Bammy King. In my bed, Master, but Timba, Libit Marcus, come out from you. So I just I'm going to go. I know myself. Aye, aye, da. She has statement. I saw people there. Back us to come ask for me. Aye, aye, da. Mambo, what you about to record that? Shemo, ye kini ya onse unkoto man. Emi mi drive ko zuma unkoto man koyo. Body ebora sorofuwe. Body ebora doko mugo seri. Ti eba jila ro. Tuna ti eko ti jila ro bay. Ojo asomo kuni. Ojo koruko ebe eji. Yes, ojo koruko eko be eji. Elo mi o mo ruko te nso yen o. E ba mi na tan. E ba mi oruko ti e fi jo. Oruko ti e fi jo mo kunrin. Ah, bo le se nso oro bayi na. Se le na tan ni. Yo ba o ye lo mi. Nko mo kunrin yo gboro bayo ji. Aye yen o. Nko mo kunrin. Ehe. La ro ko ba ti ji bayi. Ojo ko ma bere ko mo ko no ehun ohun alaye nje ni ese gisaye pada. So not always, but to ba ko ba ni to ba ku si e ma bi mo drive no to ba ko ba ni to ba ku bi yen gboro mo o se ko lojumo ko lo du yen mo ne cho pe abawon ti mo je lana abi ti mo je nje ta ko dalara mi e won ti mo nje bayi lo leyi mo nje to ruko abi ta ko la. At least only to Bashlara and to Bamo. Yes, only to Bashlara. Kinsha go by Emma Dimu, Cook, Emma Mulli Lodu, commonly logical at Mafia Nupo. Become a default mirror sugar, paying for a sugar sumo lefra army. Mosheke too is over 20 years ago. Yes, don't mean to like it. I mean, call to do you? No. Kongum lori ye godo monitor re te ba ti monitor re obirin odi obi oni so ko ni situation lara. Yes, so to the man fa lopo to bi ma fi lo isi na ni pe tuwa ara yo toro ara yo ba yira yin eyan ti ma fe date e mu godo mo to ba fe ti ba si mistake ma bi nkan lo nkan emi ran ti ni o to expect ma bi lowo e pa nature re. So, how do you call me? Any problem? But in Bari, I'm not sure on you. That's fine. Yo, so Sister Doko Mokimo. Eshe Gosa. Yes, ma. Eshe, God bless you. Yes, ma. I take care. Ile yo ni yes, ma. Eshe, God bless you, sir. Ati no. Ati no. Eba wara le. Ati polo wo le. Mo shakwa Nigeria ni. Be 3 weeks ago. Yeah, 3 weeks ago now. But this time last month, more Nigeria, more Africa, so, but that would be, anyway. Allah akwa moshe. Amen. Eshego. Yes, ma'am. Yes, ma'am. Boss, I appreciate you. Yeah, bye. Yes, ma'am. Ati pari jabi. Ah, shame ati jani. Shame jani sa. Galas. Eh?
From Lagos State. God bless you, my sister. Oh, Bankole Toby. Toby T. I'm speechless. You know that I'm speechless. Why are you speechless? Am I speechless? So, total on in cotton shell and bay. Money, more wisdom, our doctor. Our doctor this night. Our doctor Walale, our doctor Ade, Adebisi. So, any funny, there's no enjoyment in heart jacking. Hey, Sherry, or Tony B, Daddy, Iban, or Shimon, say, I want to walk in and enjoy. I won't like it, heart jacking. You know, boy, I would see one more week, most of my dad before my pump by it. You went, I would see one, my enjoy. Shattering sin. But Bogum call not to repay one study, I won't want to wash him. Only this woman is talking. To one study, I won't talk about study, I won't want more limo. Any question, he can pay. I won't. My husband don't dictate for me. I always give my husband all style and he always appreciates it. But my husband is good. He know. Oh my God. She had to listen. I walk on here. So that we pay. Hey, Georgia, Kagbe, call you. I want him to send the Kagbe key. What about our sorrow? So, I want to know. So, pay. I want to dictate if I want to share it. It's the best. Only Boba she won't allow my hand to walk one or come on then like ye. Yeah, Emma, my dear, I dictate a jack, I'm a fee understanding, come off. She should I be blue man? I can lesser, only to cut tire. Longest time, and she may not mocking you. Anything, only car pay, I want to have pay one. She wants she won't be. I want to find my cagba, it's so nile. Moki bobo you. I just carry tea. I want your boy. I want more coffee. Buy it. Coffee for you, ni ori. I'm ready. I'm ready. Pay you. Sister Fola, I'm ready. Pay you. I'm ready. You. Happy Kikoki. Eba wada sini come on. Kobo ka wato malo. Phone 5G. Anyita wa ni. Only connection fail. Oda ipe network. Fun yin te wa ni Osun State anywhere ti ele ti le lo se faji e wo ero keke o e dide o e lo se faji pelu Ademi and the King's Band ni ojo on the 31st of this month ni Abmato hotel Ogbomoso Abmato hotel ni Ogbomoso Ademi and the King's Band. Ati pe gbogbo na wo to nke fe se patapata gbogbo e for all your occasion any occasion te fe se e pe Ademi and the King's Band e wo won ko yati olorin won ti mo si ma wa play fun yin bi bayi won ko yati e pe won e fe se yawo ni e fe se komo ni e fe soku agba ni e fe sojo obi ni e pe Ademi and the King's Band fun gbogbo inawo yin. So lati le get number won e pe emi olotu eto sokotaya sori number mi tapin down yen +44740594-7852. God bless you. So bakan na Top Mic Investment Limited agbasewosewo lawon won ma so pounds won ma so di naira bakan na won le so naira di pounds fun yin won wa nilu United Kingdom ni Dubai e pe Top Mic sori number won +44714461702 +44714461702 Epe Top Mic sorry number yen. Awon ti won ni ka pe awon yen ni mo fe try lati pe ki ato ma lo stamba de ti o da bi pe network yen o da. Da pe network yen o da. E se gan mo dupe lowo. And the like it be me, she pay any yo. Eba wa share program.
akori pe gbogbo yin e ba wa wo e ba wa wo e comment a ri comment yin lori comment section sugbon ke ba wa share fun awon ti awon eyan ko le de odo won e ba wa share program yi program yi e de ma gbagbe ba mi subscribe sori YouTube channel mi. God bless you, Princess Ademi Production, my YouTube channel. Network yen ma binu eni to se request ti a pe e o da bi pe service yen ni ko je ki a le ri pe e se gan a ni ri ju bayi lo loni o lori eto sokotaya o tun di ojo mejo oni ka ti to pade mi ni ago mesan ti ilu Nigeria mesan ale. Okay. Won eni ti ko ba gbo eto yi won eni ti o ba gbo eto yi won lo ti mi so eni ti ko ba gbo eto yi won lo ti miss. God bless you. Won eni ti o ba so eyin na e ba wa share be se so yen madam anu oluwa po e ba wa share e share si gbogbo awon contact yin ka won yan na le wa ma gbo eto yi. God bless you. Mi o ni fi gba kan bo kan ninu mi o ni fi o sile mo ife mi mi o ni ba te ife ni oro love e ku o shani alaba ku so kota le to nice one. We are enjoying your program. God bless you. Ba n ko le to bi mighty blessing how to get ni ba jo ni ba oko ife wa oni danu ipile ife wa tori o dodo lowa. Yes o oh. You are my wife no deny mi o ni fi o sile mo ife ni. Eku rasha ni alaba ku ewa galinga if we across the sea you will always be one my love iwo olufe mari pe ma tonju e o baby ara ko mi mi o ni fi esile o lagbara o ni buware ajo ma pe mi o ni fi gba kan mi o ni gba e gbadun orin bi e ka to ma lo e de ba mi share program to kotaya yi. Lola, na ki gbogbo awon olojo bi October ni osan la a fi yen se faaji pe lawon olorife wa lori eto tokotaya. God bless you, gbogbo eyin ololufe wa. E ba wa share program yi. E subscribe to YouTube channel wa,
Princess Ademi production o tun di ojo mejo ni kan to tun pade ayo atalafia ni mi atin ma fi pade saaju ojo na ibi oni be le ni wo ibi oni be mi na wo pelu ase olohun ni ola ola bakan na lati bi ago marun titi lo di oya ale a ma jo a ma ki eyin eyan iyen ni weekend gala with Princess Ademi ni ola Saturday ni osun mama jo mama se faji pelu awon ololufe to tokotaya ati gbogbo awon lojo bi October oni ju be lo loni e se gan e ba mi kile e mo dupe lowo yin o gbogbo bi te tin rowo te tin ra data te fi wa wo eto tokotaya agba na ni wo be mi wa yin ti pelu ase olohun owo te fi ra data te fi lowo yen eni fi gbo mo sin eni fi se po mo eni fi se po aya eni fi se po oko yin loruko Jesu e se gan I'm loyal and I always love you. Thank you so much. Bye.